kẹ́ dáwọ́ àgbèrè ṣíṣe dúró. There has been no generation that fornicates like this Kò generation. tí ì sí ìran kan tí ó ṣe àgbèrè tó ìran yìí rí. If you have a child, Tí ó bá ní ọmọ 13 years tí old, ó jẹ́ ọmọ ọdún 13, 14 years old, ọmọ ọdún 14, and care is not taken, tí ó bá ṣọ́ra lórí rẹ̀, he will be pregnant and you will not be aware. ṣe ni yóò lóyún tó ní mọ̀. Fornication everywhere. Àgbèrè níbi gbogbo. There are those smoking in their hands. Àwọn kan tilẹ̀ wá igbó ló ń jẹ wọn. And we feel God will be happy with A all sì these lérò things. wípé inú Ọlọ́run yóò dùn pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí. There are those into robbery. Àwọn kan wà iṣẹ́ olè ni wọ́n mú lọ́kùnkúndùn. In the days of our fathers, Nígbà àwọn bàbá wa, if a man is selling something, tí ènìyàn bá ń ta nǹkan, like banana for example, bóyá bí ọ̀gẹ̀dẹ̀ fún he àpẹẹrẹ, will put the amount is to sell each one beside the banana. yóò kọ oye tó ń tà á sì fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. And then he will go to his farm. Á sì lọ sínú oko rẹ̀. When he returns, Nígbà tó bá dé, everything would have been sold. gbogbo ẹ̀ ni wọ́n ó ti rà. And the money under his tray. Àwọn á sì fi owó sí abẹ́ igbá tó fi ń If tajà. you try it right now, Tó bá dánwò lákòókò yìí, both your tray, they will carry everything. àti igbá ọjà rẹ àti ọjà rẹ á pòórá. Of course, if the owner himself is there, they will carry him if guys not. Tí ẹni tó bá ní ọjà gan ò bá ṣọ́ra ṣe ni wọ́n á palẹ̀ rẹ̀ mọ́. Let it change with us. Ẹ jẹ́ kí ìyípadà tó dára ó bẹ̀rẹ̀ láti Let ọ̀dọ̀ wa. repentance start from the youth. Kí ìrònúpìwàdà ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. Then let it start also from the married. Ẹ sì jẹ́ kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó ti láya ọkọ. Let adultery stop. Ẹ jẹ́ kí panṣágà kó dúró. Ọ̀gá ilé iṣẹ́. Leaders organize àwọn leaders in the organizations. Everyone that is employing people. Those gbogbo àwọn ènìyàn tí wọ́n gbà yàn síbi iṣẹ́. You have to let change start from us. Jẹ́ kí ìyípadà ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa. Stop sleeping with those that are coming to get employed. Ẹ yé bá àwọn tó ń wá iṣẹ́ wá what is sọ́dọ̀ this yín one? sùn. Ẹ dákẹ́. There is no generation as wicked as this one. Kò sí ìran tó burú tó ìran tá a wà nínú rẹ̀ yìí. Lecturers, Ẹ̀yin olùkọ́ni. let the change start from us. Ẹ jẹ́ kí ìyípadà yóò bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa. God is angry because of our wickedness. Inú ń bí Ọlọ́run nítorí ìwà ìkà wa. If you didn't sleep with a student, he will not pass your work. Tí ò bá bá ọmọbìnrin kan sùn, kò ní ṣàṣeyọrí nínú ẹ̀kọ́ tó ń kọ́. Have you forgot that you have children also? Ṣé ti gbàgbé wípé ẹ̀yin náà bímọ bí? And whatsoever a man soweth, he will reap. Pé ohun tí ènìyàn bá gbìn ni yóò ká. Married people, Ẹ̀yin tẹ́ ẹ ti lọ́kọ láya. stop ritual killings. Ẹ dáwọ́ à ń fi ọmọ ènìyàn rúbọ dúró. Stop killing for position. Ẹ dáwọ́ à ń pààyàn nítorí ipò dúró. Stop domestic violence. Ẹ dáwọ́ àwọn ìwà ìkà inú ẹbí dúró. Troubles with in-laws. Àwọn ìdojúkọ àti ìjà pẹ̀lú àwọn àna ẹni. Indecent dresses. Àti àìwọṣọ tó dára. Well, if we want our youth to change, Tí a bá fẹ́ kí àwọn ọ̀dọ́ wa ó yí padà. the elders have to show by example. Ṣé ní àwọn àgbàlagbà gbọ́dọ̀ fi àpẹẹrẹ tó dára lélẹ̀? There are people who are supposed to be, they are supposed to be the grandmas. Àwọn kan tí ó yẹ kí wọ́n ti di ìyá àgbà. But when you check their dresses, Tí o bá rí bí wọ́n ṣe múra, you will be surprised. ṣe ni ẹnu yóò yà ọ́. And you say the youth should not dress like that. Wá ní kí àwọn ọ̀dọ́ náà kí wọ́n má múra bẹ́ẹ̀. Of course, all of us need to change. Ó dájúdájú gbogbo wa la nílò láti ronúpìwàdà. Psalm 37, Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì. where God said he's going to laugh. Níbi tí Ọlọ́run ti ní òun yóò rẹ́rìn-ín. This is another place. Ibo mìíràn leléyìí. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. Psalm 37 verse 12. Ìwé Sáàmù orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkejìlá. He said the wicked plotted against the just. Ó ní àwọn ìkà ènìyàn búburú di rìkíṣí sí olóòótọ́. And gnashed upon him with his teeth. Wọ́n sì pa eyín wọn kéke sí wọn. The Bible says, Bíbélì wípé now in verse 13, ní ẹsẹ̀ ìkẹtàlá. the Lord shall laugh at him, Ṣùgbọ́n Olúwa rẹ́rìn-ín sí wọn. for he seeth that his day is coming. Nítorí pé ó rí i wípé ọjọ́ àwọn ènìyàn búburú wọn ń bọ̀. Those of you plotting against the church, Ẹ̀yin tí ẹ̀ ń gbìmọ̀ lòdì sí ìjọ Ọlọ́run. your hand is near. Òpin rẹ̀ ti súnmọ́. Number 3, Kókó kẹta. repentance must start from leaders, Ìrònúpìwàdà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn aládarí. religious leaders, Àwọn aládarí inú ẹ̀sìn. pastors,
àwọn olùṣọ́ àgùntàn, imams. àwọn olùdarí ẹ̀sìn kejì. It has to start from the leaders of the religion. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn aládarí ẹ̀sìn. It has to start from politicians. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn olóṣèlú. Repentance must start from traditional rulers. Ìrònúpìwàdà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. If we want God to be happy with this Tí a bá generation, fẹ́ kí inú Ọlọ́run ó dùn sí ìran ènìyàn yìí. pastors have to know their work and do it. Àwọn olùṣọ́ Without àgùntàn fear. gbọ́dọ̀ mọ iṣẹ́ wọn kí wọ́n ṣe é láì bẹ̀rù. They must recognize their calling and do it well, Wọ́n gbọ́dọ̀ mọ ìpè wọn kí wọ́n sì ṣe é dáadáa. without being biased. Láì jẹ́ pé ẹni tó ń tan ní jẹ. In conclusion, Ní àkótán, 2 Chronicles 7, ìwé Kúróníkà kejì orí keje, and then I read verse 14. ó sì ka ẹsẹ̀ ìkẹrìnlá. 2 Chronicles 7. Ìwé Kúróníkà kejì orí keje. If my people, Tí àwọn ènìyàn mi which are called by my name, tí a ń fi orúkọ mi pè, shall humble themselves and pray, tí wọn yóò rí ara wọn sílẹ̀ kí wọ́n gbàdúrà, and seek my face, kí wọ́n sì wá ojú mi, and turn from their wicked ways, kí wọ́n sì kọ ìwà ibi wọn then sílẹ̀. will I hear from heaven, Nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run, and will forgive their sin, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn and jì wọ́n, heal their land. èmi yóò sì wo ilẹ̀ wọn If sàn. we want God to heal our Tí land, a bá fẹ́ kí Ọlọ́run kí ó wo ilẹ̀ wa sàn, see, listen to me, ẹ everybody. gbọ́ mi gbogbo ènìyàn. Coronavirus can disappear in one day. Àìsàn kòrónà ó lè pòórá bí iṣó lọ́jọ́ kan. Between now and tomorrow, Láàárín èní sọ́la, it may be cleared away. a lè ká kúrò nílẹ̀. Àbí ò sí Ọlọ́run mọ́ Is ni? there no God again? Àbí Ọlọ́run àwọn bàbá wa ò sí mọ́ ni? As the God of our father Àbí there? agbára ìgbàanì ò sí mọ́ Is ni? there no power as of old again? Níbo ni agbára wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wà? Where is the power of saying it and it come to pass? Kí ló dé tí a fi fa agbára Ọlọ́run sẹ́yìn báyìí? Why are we drawing the power of God backward? Tí àwọn ènìyàn mi If my people, tí wọ́n bá lè ronú pìwàdà, if they can, they can come down from their sin. ó ní màá wo ilẹ̀ wọn He sàn. said, I will heal their land. Màá wo ilẹ̀ wọn sàn. I will heal their land. Ọlọ́run ló náà ó wo ilẹ̀ wọn sàn. It is God has said He's going to heal their Gbogbo land. wa pátápátá la níṣẹ́ láti ṣe. Every one of us has something to do. We have a duty. Gbogbo wa pátápátá la gbọ́dọ̀ kíyèsára. All of us must be careful. A gbọ́dọ̀ kíyèsára gidi gan. We must be very, Torí very pé careful. ìbínú Ọlọ́run ń bọ̀. Because the wrath of God is coming. Mo kà á lórí net, àwọn kan sọ pé ìbínú Ọlọ́run leléyìí o. I read it on the net where some people are saying this is the wrath of God. Eléyìí ṣe ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀. This is not the wrath of God because the wrath of God has not come. Ta ló lè dúró níwájú ìbínú Ọlọ́run? Who can stand before the wrath of God? Ohun kékeré ló kàn ṣẹlẹ̀ ní gbogbo ayé ń sá kiri. A small thing had just happened and people are running helter-skelter. Tí ẹnìkan bá sọ pé òun mọ̀ ní àìsàn kan báyìí tó ń gbọ̀n tìrìrì tó ń wúkọ́ tó ń pọ̀ níbi kan sàn, àwọn yóò máa sá lọ. If somebody began to shiver and is coughing, people will begin to run from pillar to Àwa rò post. wípé bóyá kò sí agbára ìgbàanì mọ́. And we thought the powers of old is no longer there. Ibo ni a fi Psalm 91 sí? Where is Psalm 91? Níbi tí Bíbélì ti sọ pé ẹni tó dúró níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Where the Bible says, he that dwelleth in the secret place of the Lord will abide under the shadow of the Almighty. Ṣùgbọ́n àwọn èèyàn ò dúró níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo mọ́. But people are no longer hiding the secret place of the Àwọn Lord. ò lè wà ní abẹ́ òjìji Elédùmarè You cannot be under the shadow of the Almighty kí coronavirus orí òun bẹ́ẹ̀. and the coronavirus will afflict you. O ò lè a máa ń ṣe wípé gbogbo tá a fi ń fọwọ́ yìí ló ń bò wá ni. Is it what we are using to wash our hand that is protecting us? Kò lágbára àti bò He wá. doesn't have the power to protect us. Gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Dwell in the secret place of the Almighty. All our churches, Gbogbo ìjọ wa we lápapọ̀ should take our place. ṣe ló yẹ ká dúró sí ipò wa. Remain focused. Kí a sì wà lójúfò. You are the light of the world. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Return discipline to the church. Ẹ dá ìbáwí padà sínú ìjọ. Return discipline to the church. Ẹ dá ìbáwí padà sínú ìjọ. Members and workers of the church Àwọn ọmọ ìjọ àti àwọn òṣìṣẹ́ nínú ìjọ. should be taught to fear God. A jẹ́ ká kọ́ wọn bí wọ́n ṣe ń bẹ̀rù Ọlọ́run. Let us teach people to fear God. Ẹ jẹ́ á kọ́ wọn bí wọ́n ṣe ń bẹ̀rù See, Ọlọ́run. if we refuse to do this, Tí a bá kọ̀ láti ṣe eléyìí, this problem, if it go, it will come back. tí ìṣòro yìí bá lọ yóò tún padà wá. Another one will come. Èyí tó le jù yẹn lọ yóò dé. Let us remain as the light of the world. Ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ayé. All the
churches, gbogbo ìjọ lápapọ̀. we are the light of the world. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Return discipline to the church. Ẹ dá ìbáwí padà sínú ìjọ. Teach people the fear of God. Ẹ kọ́ àwọn ènìyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Let women stop wearing trousers to church. Ẹ jẹ́ kí àwọn obìnrin dópin àwọn ṣòkòtò wá sínú ìjọ. It is against the wish of God. Ó lòdì sí ìfẹ́ Ọlọ́run It fún is an ìjọ. abomination to God. Ó jẹ́ ohun tí Ọlọ́run korò ojú sí. It dishonors God. Ó kò bu ọlá fún Ọlọ́run. But we don't talk about it today. Ṣùgbọ́n a kì í sọ nípa rẹ̀ lénìí mọ́. Women should cover their head in the church. Àwọn obìnrin ó yẹ kó máa borí wọn nínú ìjọ. Stop wearing crazy jeans to church. Ẹ dópin à ń wọ ṣòkòtò bíi tí wèrè wá sínú ìjọ. You cannot be wearing crazy jeans and still be saying you are a child of God. O ò lè máa wọ jíǹsì wèrè wá sínú ìjọ kó pe ara rẹ lọ́mọ Ọlọ́run. And you see, why are they wearing all these things? Ìyẹn ṣe tí wọ́n fi ń wọ gbogbo nǹkan wọ̀nyí. Is it not because of men? Ìyẹn kì í wá ǹjẹ́ kì í ṣe nítorí ọkùnrin. It is for men to see their hips. Kí àwọn ọkùnrin kí ó lè rí bàràdì wọn. Women are wearing trousers. You are wearing trousers because of men. Àwọn obìnrin tó ń wọ ṣòkòtò wọ́n ń wọ̀ torí àwọn ọkùnrin ni. So that people can look at you. Kí àwọn ènìyàn kí ó lè wò wọ́n. And men stop looking at them. Ẹ̀yin ọkùnrin ẹ bójú yẹyẹ máa wò wọ́n. Now we have a lot of accidents in town. A níbo ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá láàrin ìlú. Why? Because people are always looking. Kí ni ìdí? Nítorí pé ṣe ni àwọn èèyàn ranjú lẹ̀ tí wọ́n wò lọ. Now whoever dies because of women cannot make heaven. Ẹnikẹ́ni tó bá kú nípa à ń wo obìnrin kò lọ́rùn lọ. If you die as a result of looking at the hips of women and then your Okada fall inside gutter and you die, hellfire ló ń lọ. Tó o bá kú nípa wíwo obìnrin lórí ọ̀kadà tó bá fi kú, wo ọ̀run àpáàdì nílé rẹ̀. Let us honour God. Ẹ jẹ́ ká bu ọlá fún Ọlọ́run. Let us return honour to church. Ẹ jẹ́ ká dá ọlá padà sínú ìjọ Ọlọ́run. Stop using comedian on the altar of prayer. Ẹ yé lo àwọn apanilẹ́rìn lórí pẹpẹ Ọlọ́run mọ́. You bring all manners of sinners to the altar. Ẹ kó àwọn ẹlẹ́ṣẹ̀ jọ sórí pẹpẹ Ọlọ́run. Those who have just smoked in their hymns, Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú gbó tán. they come to church to crack jokes. Wọ́n á máa wá sórí ìjọ láti máa wá panilẹ́rìn. And pastors, ministers, they will be laughing. Àwọn olùṣọ́ àgùntàn àti ìránṣẹ́ Ọlọ́run wọn ó sì máa rẹ́rìn-ín àníṣó. You are supposed to be crying Ṣé ló yẹ kó máa sunkún? and weeping. Kó o sì máa gbọ̀n mi lójú. Don't turn church to stadium. Ẹ má yí ìjọ Ọlọ́run padà sí pápá ìgbábọ́ọ̀lù. Stop mocking the name of Jesus. Ẹ yé fi orúkọ Jésù ṣẹlẹ́yà. Stop satanic dances in the church. Ẹ dá àǹjó ijó wèrè láàrin ìjọ. Somebody said recently, Ẹnìkan sọ láìpẹ́ yìí. he said they are changing saku to segun. Ó ní àwọn ń yí ṣàkùṣàkù padà sí victory. See, there is a difference between saku dance and segun dance. So, Kò ìyípo ìyàtọ̀ ńlá ló wà láàrin àwọn tó ń jó ṣàkùṣàkù àti ṣẹ́gun. maybe something is wrong with the head of the lady who said that. When he Bóyá said, nǹkan ṣẹlẹ̀ pẹ̀lú orólù arábìnrin tó ń sọ nǹkan yẹn. you can't be dancing like a satanic agent and think you are God's servant. O ò lè máa jó bí ìránṣẹ́ Sátánì kó o lérò wípé ìránṣẹ́ Ọlọ́run ni ọ́. Stop satanic dances in the church. Ẹ dá àǹjó ijó èṣù nínú ìjọ. Let's restore honor of God back to church. Ẹ jẹ́ ká dá ọlá Ọlọ́run padà sínú ìjọ Ọlọ́run. Let sanity return back to church. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe pẹpẹ Ọlọ́run. Well, I thank God for some churches Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìjọ kan who will not tolerate all these things. tí wọn ò ní gba irú àwọn nǹkan wọ̀nyí láàyè. There are churches, Àwọn ìjọ kan wà. and I thank God for them. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run And fún I'm wọn. praying for them Mo sì ń gbàdúrà fún wọn that they will continue like that. pé wọn ò ní sọ ìran wọn nù. Women cannot wear trousers to them to their church. Àwọn obìnrin ò lè wọ ṣòkòtò lọ sínú ìjọ wọn. A woman cannot enter their church without covering her hair. Àwọn obìnrin ò tó bẹ́ẹ̀ kan wọnú ìjọ láì borí wọn. You cannot be dancing saku and call it segun dance in their church. O ò lè máa jó ijó ṣàkùṣàkù kó o pè ní ṣẹ́gun nínú ìjọ wọn. You cannot bring comedian who will be mocking the name of Jesus Christ on their altar. O ò lè mú àwọn apanilẹ́rìn tí wọ́n ń fi orúkọ Jésù ṣẹlẹ́yà wá sórí pẹpẹ wọn. See, if we
continue to allow wickedness in the church, tí a bá tá a bá tẹ̀síwájú láti gba ìwà ìkà láàyè nínú ìjọ, a time will come àkókò kan yóò dé. when it is not going to be only 1 month that our church will be closed. Kì í ṣe oṣù kan ni wọ́n ò ti ìjọ wa, It will be closed forever, wọ́n ò sì ti pa títí láé. and it will be a shame on you. Yóò sì jẹ́ ohun ìtìjú fún Is ọ. it not a shame on us now? Kì í wá ṣe ohun ìtìjú fún wa bí? Well, God is going to bring back the time. Olúwa yóò dá àkókò padà. We are the one to command Àwa ńlá ló yẹ láti pàṣẹ. that coronavirus, wherever you are, die, and it will Pé die. ìwọ kòrónà ibikíbi tó bá fara sisi gbiná kó sì kú dànù. We have the power and the authority. A ní agbára àti àṣẹ yẹn. But because we have dishonored God, Nítorí pé a ò bu ọlá fún Ọlọ́run. there is mass dishonor of God all over the place. Àwọn ènìyàn kọ̀ ní gbogbo ibi láti bu ọlá fún Ọlọ́run. And I pray right now, Mo ti gbàdúrà báyìí. in the name of Jesus Ní Christ, orúkọ ńlá ti Jésù Kristi. everyone who have listened to this message, Gbogbo ọkàn tí ó ti gbọ́ ìwàásù yìí. you will not just listen to it, O kàn ní gbọ́ lásán o. you will change. Ó yí padà. There will be a change in your life. Ìyípadà yóò wọnú ayé rẹ. Very soon you'll be able to call us in. Láìpẹ́ ẹ ó ní orí ọ̀fẹ́ láti pè wá. We can pray for you A ó if sì you need gbàdúrà prayer, fún ọ tó bá nílò and àdúrà. then you can also contribute if you Ìwọ want to. náà sì lè dá sí i. I want to pray now. Mo fẹ́ gbàdúrà I'll be báyìí. praying for the sick. A gbàdúrà fún àwọn tó ń I'll be ṣàìsàn. praying for everyone in need of A ó help. sì gbàdúrà gbogbo ọkàn tó nílò ìrànlọ́wọ́. Let us